bẹ́ẹ̀ni baba o sì gbẹjá de sórí fẹsibúùkù. Bẹ́ẹ̀ni baba mo wálé rẹ lálé àná àwọn ẹrú ikú ti pọ̀ lápọ̀jù. Bẹ́ẹ̀ni baba n tó fi sẹ́nu lọ́rọ́ yẹn ga Sunday àwọn ẹrú ikú tó fi sẹ́nu lọ́rọ́ lọ́tún lọ́sì yẹn ga agbára ń pọ̀jù. Bọ́ọ̀lù ọ̀la ó ṣe rí Sunday. Ọ̀la ọ̀dà ẹ̀gbọ́n mi. Ọlámọ̀lá ti mẹ́tọ̀ ọmọ ọjọ́. Ọlámọ̀ ní kí mọ̀. Ṣé rí gbogbo ká tó ń ṣẹlẹ̀ yẹn? Ẹ̀bà. Ọ̀rọ̀ tí ń bẹ ńlẹ̀ yìí ọ̀rọ̀ gbogbo Yorùbá ni kì í sọ̀rọ̀ Sunday gbò. Kì í sọ̀rọ̀ Sunday gbò. Ọkọ jẹ́ ẹni tí Fúlàní ó jígbé ìfigbéra mi ga. Ọkọ jẹ́ ẹni tí Fúlàní lè jígbé. Bẹ́ẹ̀ gbogbo ẹni mo fi ń sọ mo ti kọjá ẹni tí Fúlàní ó dá lọ́nà. Fúlàní ò lè dá ọ lọ́nà. Wọn ò tí ì bí 1 million Fúlàní ọ̀dà. Kábíyèsí Olódùmarè. Ilẹ̀ lọmọ tí Fúlàní ó jígbé torí mi lọmọ ní Nàìjíríà. Sunday o ọlọ gbẹ ìbọn ọwọ lásán ló fi gbà mọ ìbọn tí wọn dàbọ tí ẹnìkan kọjú ẹsẹ ọlọdọ Fúlàní tó lọ fún wọnì nígbà tó ń já ọba àwọn wọnì àwọn ọmọ rẹ wá dojú ìbọn kọ wọn ń tàbọn ìbọn gbọn dàlẹ ó sì lé wọn lọ ọlọ fọwọ gbà kí ló dé máyà tó kí ló gbójúlé. Àti ọlọ́run àtàsí àwọn àgbàlagbà tí ń bẹ́ẹ̀lẹ̀ Yorùbá náà ni kò sí ẹ̀kẹ́ ń bẹ̀ àti ọlọ́run ni. Ọwọ́ lásán lọmọ fi gbà mọ́ lọ́wọ́ wọn. Kábíyèsí bàbá. Ọláwọn lágbára díẹ̀ o. Lágbára ọlọ́kọ̀ ní lágbára bàbá kò ní lágbára mọ́ gbogbo ọmọ Yorùbá yóò lágbára mọ́ àwọn ọ̀dà àwọn Fúlàní tí ń pa Yorùbá ni kò lè lágbára má wà. Ogunmukú aya rẹ̀ mọ́ràn Sunday ọmọ sọ wípé ó fáwọn Fúlàní ní iye ọjọ́ báyìí kí wọ́n ó kúrò lórí ilẹ̀ bàbá rẹ̀. Kí ló ṣe ọ́ kí ló rí tó o fi gbẹ́gbẹ́sẹ̀ náà máa kà á lé ní èjì àwọn gbogbo ayé ní ń gbọ́ báyìí gbogbo àgbálá ayé ní ń gbọ́. Ẹ ṣe mo dúpẹ́ sà ohun tí mo rí ni pé bàálẹ̀ kínní bàálẹ̀ kejì bójú ò bá ní tójú wọn bá fọ́ onírádàràdà ni ó dà. Yorùbá dẹ̀ ní jẹ́jẹ́ mo jókòó mi kì í jẹ̀bi ẹjọ́ n ò tí ì bí babalábaba Yorùbá kẹ́da kọ́kọ́ rí sí Kano tàbí Kaduna. Gbogbo àwọn ọmọ Yorùbá tí wọ́n jẹ́ àwọn bàbá wa ẹ̀gbọ́n wa tí wọ́n bẹ ní ilẹ̀ Fúlàní ní ọ̀dọ̀ tiwọn lọ́hùn. Tí wọ́n bá gba ọmọ Fúlàní kan létí lásán wọ́n bẹ orí wọn ni. Dèpòdépò pé wọ́n pa àwọn fẹ́ kidnap wọn àbáwọn pé kí wọ́n mọ̀ lọ sóko wọn tàbí kí wọ́n mọ̀ lọ sẹ́nu tàbí káwọn fẹ́ mọ jí wọn gbé. Agbára wo làwọn wá ní ẹ̀yin náà wò ó. Igbó ọ̀rà yìí ọmọ igbó ọ̀rà lọ́kọ olóyún igbó ọ̀rà ó wá sí ìlú bàbá rẹ̀ fọ́dún igbó ọ̀rà ni wọ́n ti àwọn Fúlàní ti pa. Ìjọba ní ká mọ oore tí èsì ẹni tó pa ọkọ olóyún àwọn ò mú jáde láti bí ọdún kan níṣẹ́ àgbọ̀n kankan. Àgbọ̀n kankan lórí ikú ọkọ olóyún. Ikú rẹ̀ ọ̀pọ̀dún kan lóṣù yìí náà ni ọ̀pọ̀dún kan. Dr. Aborode. Ẹ̀bà. Ó kàwé ó gboyè ó tún wá gba PhD ó wá lọ ìlú òyìnbó ó lọ ṣiṣẹ́ ń bẹ̀ fúnra rẹ̀ fún bí 20 ọdún. Ẹ̀bà. Ó wá kówó dé ó dèlù bàbá rẹ̀ ń gángan ó dá okó lè rẹpẹtẹ ó dáko àgbàdo ó dáko oṣù ó dáko gbogbo ẹ̀ ó gba àwọn èèyàn síbẹ̀ bí 100 èèyàn. Mò ń gbọ́. Ti ń sanwó fún. Wọ́n wá jẹ okó rẹ̀ àwọn tí ń ṣiṣẹ́ ń bẹ̀ wá lọ fi ẹyẹ àwọn èèyàn ò sì bẹ̀rù ìjọba àwọn ìjọba yẹn ò bẹ̀rù ọlọ́run pa àwọn náà bímọ. Wọ́n wá lọ fi ẹjọ́ sùn fún Sẹ́ríkì Fúlàní pé àwọn ọmọ rẹ kó màálùú jẹ gbogbo oko òun. Wọ́n sì mú Dr. Aborode wọ́n dé mọ́gi Fúlàní sì bẹ́ pa. Ẹnìkankan ò sọ̀rọ̀ ìjọba ò ṣe nkankan àrẹ nìkankan wọn mẹ́nìkankan lórí ẹ̀. Ṣé lóòótọ́ wọn gba 2 million lọ́wọ́ àwọn ẹbí ẹ̀ tí wọn ò sì tún padà. Nígbà tí wọ́n pa tán wọ́n tún gbó tó gbókùú ẹlẹ̀ fún wọn nkankan ò ṣẹlẹ̀. Wọ́n wá tún ṣe yẹn tán àlàájà tó mú owó ọmọ mẹ́kọ́ ọ́ dá ilé epo lẹ̀ sí igbó ọ̀rà rẹpẹtẹ Fúlàní sì lọ́bẹ̀ wọ́n fẹ́ gbé ọ̀sẹ̀ gidi pẹ̀lú wọ́n sì pa. Àìmọye bẹ́ẹ̀ ni wọ́n ti pa nígbà tí wọ́n fẹ́ ti pa pàmbarí ọmọ bàálù gàngàngàngàngàngàn tó fokó òdì ẹ̀ bí. Ọmọ bá gàngàn. Gàngàn fúnra ẹ̀ Fúlàní ti gbé. Wọ́n wá pe ọba gàngàn pé kọ́ lọ mú 10 million wá ó wá bẹ̀bẹ̀ sí 4 million ó kó 4 million fún Sẹ́ríkì Fúlàní gàngàn Sẹ́ríkì wà lọ gbé ọmọ ọba wá fúnra ara ẹ̀ sọ ẹ kó rí bẹ́ẹ̀. Sẹ́ríkì tó lọ bá òun. Òun lọ́lọ́ gba owó tọ́ lọ gbé ọmọ ọba gàngàn wá òun ní gba ránsàn òun ní báàlì òun ní mọ́gàjì gbogbo Fúlàní pátápátá. Tẹ́bọ́ wá fẹ́ lu àbá Sẹ́ríkì yìí ẹ kẹ Sẹ́ríkì pọ̀t mẹ́ta kẹ tó dọ́dọ̀ ẹ̀ n ò bí ọmọ Yorùbá kẹ tí ó kù fìlí lọ́dọ̀ ẹ̀ bá n ò bí dá. Lọ́dọ̀ Sẹ́ríkì. Ibi tọ́ lágbára dé. Agbára tí Sẹ́ríkì ń lò ń bẹ̀ yẹn àwọn ọba wa ò ní làtà ẹ̀ tí ìṣẹ̀kan ọ̀dẹ̀ lè ṣẹlẹ̀. Kábíyèsí Olódùmarè. Bí wọ́n táwọn ìyá wa bá ń toko bọ̀
won da won lona won mo so pe abo ti eda won si mo ba won sun ti nkan kan o ni sele ah eyi to ba sagidi won pa ti eni kan kan ori nkan kan sisi a si beru olohun ko ye ko ri be ko ye ko ri be gbogbo yoba wa awa setan ala fe poya lori le baba wa awon kan wa so pe ah ni right en to ba ti ton ba ti bisu lukan se eyin le rin awon fulani yen se kan mo ti ton se ni oni la ni right oni jeje re lo joko oni alaga feyinti lukan alaga be to ko wa sunkun ba mi pe nkan bayi bayi sele oni won o ti e gbo po loko e oni won ba wa pa won ka gbogbo e le be ni o wa je nkan to ba mi lokan je to original mo kunle oyo ni mi original gidi ko sin kankan ti mo fe gba nbe awon kan pe boyo nwo ko olodun ti fun mi loko mi ti pe ke se mo se nwo ko won ni boyo nwo wo mo ni owo lowo yin fi gbera mi ga be en ba ti e da fe awon kan boyo fe ki jobo mo komo ko fe sumo joba ki jobo se ton emi abi so maladikun odun mejo ni governor jimo bi ko lo forun ke lo lo njoba in sumo do e rara en ba debu gbe re to ba debu joko re to ba lo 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 sugba awon ti so pe ni owo lodo joba ni ngba ton sumo mi ton mo mi ton ba sun mo pe nti e ni di kobo lodo joba kankan alaafia awon eyan mi nle yo ba le mi fe oh oh gbogbo eni kani ti ma wa nbe npo to lohun ni fun gbogbo awon omo yo ba gbogbo le yo ba ni ominira ohun ni je ka laafia olohun pa won re ni amina omo oke ogun ni mi nipinle oyo nbi nilu gbogbo oluwa ni barapa ni gbogbo emi ni igbo ora igbo kisi saki lalate nkan kan igangan ni asiko oru bayi amo teni si waju ta elomi ago meji aro ni o toji ti nkan kan ni se be ni ta ba lo soko amo loko lale ngba mi amo bo latoko lago koru eni kan kan ni pe mo lati bo eh afita yen ba nke tere eku e mo ba nsa jade to kete ba nkoja lo loku te yen ba danro ewo ni si fulani o jigbe ti nkan kan ni sele ti nkan kan ni sele jomo abere o lowo ti o ba ri won pa be yen ba su si waju le re ni nsin gba won jigbe ngba le mo ni hein ki lo de to eri be hmm e si leyin se abo fun wa e sa abo fun wa se ba wa ti won jigbe ti won pa yi se ba wa na le le nse joba le lori a fe ki jobo go kim jobo kan ronu sarin yen hmm a fi olohun be ijoba kan ronu sarin yen oda sunday mo nbo na oni ni bi ti won ba ti ti era ba ti ta on pe oni le be o soro e kini tu mo n to wiun oni le o so ni pe ngba ti won dun koko mo mi lotun won dun koko mo mi losi pe ohun ti mo nse yan o emi lagbara e awon o gbe mi nle awon pa mi awon o se gba mo de so fun won pe emi o so fun won ni pa mi o sugbon oni le be o soro nkan yan mo folo nton le mi oda je se bayi sunday apa kini ni ninu foro wero wa loni ina ni mo ti jade o Mati lobby ka e mo bi o tin soro binu oko ni bona to ni enji mo fe se ni wipe apa keji re mo fe ko wa so riri aye re fun wa nipa ogo jija o so awon oro kan fun mi nipa ogun modeke ati fe awon nkan sele ngba na gbogbo bo se jagun at experience to ninjo ladoja ti baba oloye ladoja ti nlo si akure ti fe lo gba flag mo fe ko gbogbo awon nkan won yen ni mo fe bi o laaro awon ogun la to ti ja to koju fina re ban koko ban jade wole na ni jote lo akure ke lo sele ni jote fe lo gba flag an lo si akure.